ọ̀rẹ́ mi mo bá o mo kú lọ ṣe gáà ni ọ̀gbẹ́ ní ọba ti jà jẹ́ ọdún báyìí ní ọba ti jẹ́ ìjà jẹ́ jù báyìí. ẹ ṣì dúró sí ìbàdàn. lórí tí mo sọ ogun dé báwo. nínú bàbá mi ọjọ́ bá rí bi ní bí wọlé ogun báwo ọjọ́ bá rí bi ní bí wọlé. ọjọ́ bá ti síbẹ̀rì síbẹ̀rì kò gbọ́ orí. ó mọ bẹ́ẹ̀ o. ọjọ́ bá ti ọkọ̀ sáré lé. ọjọ́ bá ti kó gẹ́gẹ́ yóò ti kó yẹ. ó mọ bẹ́ẹ̀ o. àṣìlẹ̀ ló má torí ẹ̀ ké o. àjà ló má torí ẹ̀ jà. ó ti ti gà jẹ́ o. ó mọ bẹ́ẹ̀ o. ó mọ bẹ́ẹ̀ o. gbogbo ìlànà ìpàdé kan nínú ìlú ìtàn akọ ìlẹ́wù akọ ìlẹ́wù. Jagunmolu Dìgbòlùjà òun bàbá o àwọn yòókù rẹ̀ ń kọ́. Àwọn ọmọ ogun bẹ nínú ọjà tó ń ṣe wọ́n bọ́ ṣẹṣẹ sojú lọ́wọ́. Bá mi sọ fún àwùrọ̀ ogun wípé kó bá mi lẹ́sìnsìn mo ní àlejò kan tí mo fẹ́ yanjú sí pàtàkì báyìí. Ìwọ àti yòókù rẹ̀ kẹ́ lọ sọ́jà kẹ́ lọ sí wọ́n bọ́ ṣẹṣẹ sojú wọ́n ṣe ẹrú ni ẹ mọ̀ kó wọn bọ̀ láàfin. O ṣeun. Ìfẹ́ Jagunmolu Jagunmolu. Ìmọ̀ tí àwọn ẹ̀mẹ̀wà mi tẹ́ ní ọlọ́dẹ náà jẹ́ àwọn ọjà ẹlẹ́wù nídìí ọjà fún màá tí wọ́n máa jíde bàbá o. Àwùrọ̀ ogun ó ṣe ń sọ̀rọ̀ bí òwe báyìí. Ìkọ́ bá là. Àwọn táwọn sọ wọn ti dé kàn mo ti ń rí wọn lọ́ọ̀kan. Bẹ́ẹ̀ ti ń rí tó gbọ́ bẹ́ẹ̀. Àwọn náà lọ dé wọn. Káàdé o tó gbọ́ bẹ́ẹ̀ o. Adé ọjà ìlú ẹlẹ́rẹ̀. A sì wọ́n bọ̀ sẹ́lẹ̀ sojú. A tẹ̀ wọ́n yẹ́bẹ́yẹ́bẹ́ bí erin ṣe ń tẹ kókó ọ̀nà. Bẹ́ẹ̀ni. Àmọ́ agbéwọ̀yẹ̀wò òkúta fẹ́ẹ̀tẹ̀ báyìí wọn. Gbogbo wọn fẹsẹ̀ fẹ́. Arábìnrin yìí la pàdé pẹ̀lú ẹ̀mẹ̀wá rẹ̀ náà. Kejì fẹsẹ̀ fẹ́. Àmọ́ òun tá a wá mú yìí. Ibi tí ó kú sí lóde yìí. Àgọ́ Jagunmolu ni ó ti sẹ́wú jọ́ fi kú. Yóò wúlò ẹ lọ mú kẹ lọ tún sínú túbú. Kí n tó mọ nǹkan tí ì fi ṣe. Ó ti di ọ̀bẹ bàbá mi. Bàbá yìí wọ́n ti náà ní òògùn. Kábíyèsí o. Kábíyèsí. Ẹ̀yẹ̀ ogun o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé mi lọ lórí ọ̀dọ́ nùlú wa yìí. Jagunmolu ó ti fi wá làkàlàkà. Kábíyèsí. Àwa ọ̀dọ́ a ti ṣe àpérò wípé a ó kúrò nùlú yìí tí ẹ bá rí kankan ṣe sí. Kábíyèsí nǹkan tá a ṣe nìyẹn o. Kó má wàá dàbí pé èmi olórí ọ̀dọ́ tí wọ́n sọ fún mọ̀ wá jíṣẹ́ mo ti wá bá yín o. Ìdí ayọ̀ mo wà eré ni mò ń sábò wá bá yín. Kábíyèsí ẹ wá nǹkan ṣe sí o. Ẹ wá nǹkan ṣe sí i. Kò jẹ́ bó ṣe jẹ́. Kábíyèsí o. Ẹ ṣé. Kábíyèsí o. Kádé ó pẹ́ lórí kí bàtà ò pẹ́ lẹ́sẹ̀. Kábíyèsí. Mo gbọ́ tí olórí ọ̀dọ́ tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sákàsà tó sà ń sọ̀rọ̀ sí kábíyèsí èyí ò dáa tó. Ẹ dákun ẹ wá nǹkan sí sọ̀rọ̀ Jagunmolu yìí olórí àgbà náà kò lọ yìí tá à rí kábíyèsí. Ẹ dákun ọ̀rọ̀ ìlú yìí kò bàjẹ́ lọ́wọ́ àwọn baba ńlá baba yín kódà kò dáwó lọ́dọ̀ àwọn baba yín. Ẹ dákun má jẹ́ ó bàjẹ́ lọ́wọ́ yín. Olórí yẹra fún mi. Ó dá kábíyèsí kábíyèsí o mo rí yín ná.
kábíyèsí o. Balógun. Wọ́n fi ẹ́ joyàwó jì. O lè gbádìyẹ lásán. A máa ń pọ̀wọ̀ yìí lówe. Ó fẹ́ máa láwó nínú. Ṣé bí Balógun ló pera rẹ̀? Ó sì ń bẹ nílùú yìí tí wọ́n fi gbé mi lólórí. Ọ̀tún. Kábíyèsí o. Òsì. Ìyálóde. Ẹ sì ń wò mí ràn. Balógun. Ìlú yóò bàjẹ́ wọ́jọ́ bàbá mi. Ó dẹ̀ gbọ́dọ̀ bàjẹ́ láyé tèmi náà. Balógun. Mo fún ẹ ní odidi ọjọ́ mẹ́ta kó o fi gbólórí wá fún mi láàfin. Kábíyèsí o. Ọ̀tún òsì. Wọ́n láti ṣe lẹ́ o. Kábíyèsí bí mi wọlé. Ọ̀rẹ́ tí kò dágbára wa o. Bọ́ Balógun sọ̀rọ̀. Ìwọ ló lè bá sọ̀rọ̀. Ilé yín ò jìnnà síra yín. Ìwọ àti Balógun. Ṣùgbọ́n káṣẹ̀ wá pàtàkì sí náà lóòótọ́. Balógun, ṣé ẹ̀yin kọ́ la kólẹ̀kẹ̀ sí lọ́rùn pé kẹ́ ẹ máa bá wa sọ gbogbo kò yí kiri inú ìlú? Ọ̀tún. Lẹ́mi náà. Níwọ náà ni kí ni? Ọdún tí wà nínú bí. Kí lè bá ṣe pé kábíyèsí ò lè kàrà méjèèjì lẹ̀ ni? Ta ni jẹ́ Jagunmolu? Ta lọ mú wá síkún báyìí? Ó sì. Kí ni? Ó sì ń wò mí ràn. Kí ni mo fẹ́ ṣe? So kábíyèsí ti sọ wọn látẹ̀lé. So wá rí Ìyálóde ní sojú yín o. Ó sì sojú ìtẹ́ náà sí. Ọjọ́ mẹ́ta o tó bá lọ tó padà dénú ààfin yìí tó mú olórí wá sáàfin yìí á gbà lẹ̀kẹ̀ lọ́rùn rẹ̀. Ó sì lọ́jọ́. Ọ̀nà bo ni kí n gbà? Àrùn ni àbí kí ló ń pè ọ́? Àrùn ni náà ni. Àsáàjù báyìí lọ. Bẹ́ẹ̀ náà lọ. Ayé rẹ̀ bàjẹ́. Ọmọ mi ni Jagunmolu arápátá bí iná àràmọ̀dé èèyàn tí gbẹ́nu kò pẹ́ bára tí ń tẹ́ lásán pa. Mo ké kó wọlé onílò ráyè mọ́ o. Ó pọ́jẹ́ mo ń lọ. Ẹ̀yin ìyá mi o. Gbà. Àsáàjù báyìí lọ. Ayé rẹ̀ bàjẹ́ lónìí. Ọ̀fẹ́. Balógun ìwọ lọ́rọ̀ wá. Èmi ni. Èmi Balógun. Balógun ní ìlú ọkùnrin bàjá tí ń tí. Jagunmolu níwọ̀ yìí náà. Wo kókó ìwọlẹ̀ òní ìlọ́ra yé mọ́. Padà ògì náà pàpẹ̀tì ló kọ́ pàpẹ̀tì. Ẹ̀yin ìyá náà ǹdẹ́. Èmi Jagunmolu arápátá bí náà ọmọdé yan tí gbẹ́nu kò fẹ́ bá ti tẹ́lá tó pa. Ẹ̀yin ìyá mi ò. Ó tó. Ìlà báyìí. Ajá ló wo sọ̀rọ̀ ẹ̀gbọ́. Àgbọ̀ yìí ló wo sọ̀rọ̀ mọ̀jẹ̀. Ẹyẹkẹyẹ tó bá lóun fi yẹ̀pẹ̀ náà wùrọ̀ dàpá sí ìjàkùmọ̀ tó bá lóun fi yẹ̀pẹ̀ dá. Jagunmolu ìwọ mọ̀ pé àdó mẹ́ta làdó ayé. Ọkọ fọ́, ọkọ sọnù, ọkọ rẹ̀ kún bẹ̀ lọ́wọ́ mi yá yín ilẹ̀. Irọ́ ọ̀dà àsun ètò ìdápẹ́kú àyìn gẹ̀gẹ̀ bí ọmọ lọ́wọ́ sọ ló kọ́ tá a pè wá ń ikú mi ò ṣe ní àfọlá àtúkọ̀lá àfọlá àtúkọ̀lá. Irọ́ ìwọ tí kú ti padà. Jagunmolu ọwọ́ ọmọ ó pọ̀ ju ń tọ́ ọmọ lọ
ikú ò ní palẹ̀ ilẹ̀ ní ọ̀tẹ̀ ìjọ àlàkiri bá fojú kan àmọ̀ kò ní ìdájọ́ ẹlẹ́lẹ̀ ṣé ò ní inú fojú ẹwà ẹ̀ irọ́ aṣọ́yẹ́ tó bá tó kú àyìn gẹ̀gẹ̀ bí wọ́n sọ ló kọ́tà tó wà ń. ìyá alákọ̀ọ́ta bí iná ara mẹ́jọ yẹn tí wọ́n ní kò pẹ́ bí akínyẹ̀lá tó pa wọ́n ní mọ́tò ara mọ́tò ara ẹni kò bá wí. ilẹ̀ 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 ò ní sóríire ẹ̀kọ́ kan ní ìmọ̀ páyé olóró rẹ̀. ọ̀rẹ́ mi àyìn mú ọ. ọ̀rẹ́ sọmọ pé ó máa ń sẹ̀ mí gan o sọmọ bẹ́ẹ̀. èmi ni máa ń ṣe. èmi ló ṣe ṣe á jẹ́ kí ló dé gbà tẹ́ fẹ́ lọ Jagunmolu kí ló tọ́ pè mí. èwo ni kò fẹ́ lọ kí ló kàn ẹ́ pẹ̀lú ti Jagunmolu. sọmọ mi ni ìgbà tó fẹ́ jagun èmi mo jà tó fẹ́ jà tí Lísàbí èmi mo jà Balógun tó lọ ó kú èmi lọ sọ yìí. ẹ̀yìn ìgbà tí Balógun lọ tó kú ìwọ tó wá jọ̀rẹ̀ mi lásán tábà lọ mọ ẹ̀ mo máa ń mọ àmupara àbótí wé bàtẹ́ mọ́. kò sí ẹlẹ́lẹ́yà méjì yà ń lẹ́wà tẹ́tí ń sọ̀rọ̀ Jagunmolu jagunjagun ṣé tó bá dé sẹ́ lè dúró sọ lè dúró tó bá dé àgàgà ìwọ sọ lè dúró wẹ̀yẹn òun ní bọ̀ ẹ̀rí ẹlẹ́lẹ́yà òun náà sì ló kọ́kọ́ mérè. ìlú yìí náà lọ sí wa tó fi pa Balógun ó sì ń lajúlẹ̀ Adífálà. Adífálà tí kinní burúkú tó pè ní Jagunmolu ó sì mú Balógun lọ. kábíyèsí ẹni kádífálà dáfálẹ̀ ká mọ ọ̀nà àbáyọ pápápá àlákòókò. gbé fàjọlẹ̀ ká mọ ohun ètùtù kí ló lè tùbà kó lè túṣẹ. ní báyìí ó di dandan kí béèrè lọ́wọ́ àwọn alálẹ̀ àwọn tó ti tẹ̀lé idán káà tó dé láyé ohun ẹbọ àti ètùtù. o sì sojú abẹ́ ń kó sọ̀hún tí fáwì. ìyálóde olórí mo kí ọ. ohun tí fáwí ni pé ọ̀nà àbáyọ ti wà. alálẹ̀ òsì níta wà fún àbáyọ níta fẹ́ gbọ́ náà nù. kí wàá lọ́nà àbáyọ. ọ̀tún òsì. ọ̀tún. kábíyèsí èmi àti òsì la níṣẹ́ púpọ̀ láti ṣe òsì jèrè ọ. máa ń tún pọ̀ sí yín bàbá kádé pẹ́ lórí. kábíyèsí nígbà tó wọn wá lọ báyẹn dákun kí ló fẹ́ sí sọ̀rọ̀ yìí. ọ̀tún àtòsí wọ́n parí gbogbo ẹ̀. elédùn ò sì fẹ́ ọ sí. jẹ́ àwọ̀ wọlé. kábíyèsí o kábíyèsí o. àmọ̀ kú oríire ti Jagunmolu yìí nípa dìbò ewé èsù àwọn alálẹ̀ ọmọ ṣeun Elédùmarè ọmọ ṣe. Elédùmarè ṣeun ọ̀tún òsì àti ṣẹ́gun Jagunmolu bẹ́ẹ̀ ni kábíyèsí. àmọ́ kíkún ni kábíyèsí. kábíyèsí o. olórí náà wà fún dé kábíyèsí o. ẹ mú olórí lọ yàrá ìtọ́jú. ẹ ṣe pẹ̀lẹ́ o pẹ̀lẹ́pẹ̀lẹ́ o pẹ̀lẹ́pẹ̀lẹ́ o kábíyèsí rárá o. ẹ kú oríire o. bó o lẹ ṣe rìn. àbọ̀ látòkò ni bàbá àpàdé olórí. kábíyèsí. ọ̀tún kábíyèsí o. ẹ ṣeun ẹ ṣé o. ẹ ṣeun ẹ ṣeun lọ́jà fún yín. ẹ ṣé o. ẹ ṣeun. kábíyèsí ṣé ẹ rí i níbi tí ọ̀rọ̀ wa dé dúró yìí á wàá gbàlù á gbàjọ àbígbò ni ò sí. ó yá ní báyìí àwọn ẹgbẹ́ wa bọ́ sínú ìlú á wàá lọ pe gbogbo àwọn aráàlú kán máa bọ̀ wá sáàfin. ó